Ẹ̀kọ́ bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. Orí ọ̀fẹ́ náà tó gbà wàhálà òun náà ló fún wa ní iṣẹ́ ìsìn. Ẹyin tí Ọlọ́run bá fi àánú kàyẹ tó fún yín ní iṣẹ́ nínú àgbo rẹ̀, tàbó fún yín ní iṣẹ́ nínú bàbá rẹ̀. Ọlọ́run ní iṣẹ́ nínú oko, ó sì ní iṣẹ́ nínú ilé. Inú ilé ò ní àárín àwọn ọmọ Ọlọ́run. Oko Ọlọ́run láyé, oko láyé. Àwọn aláìgbàgbọ́, àwọn èèyàn tí wọn ò mọ ọ̀tún yàtọ̀ sósì, àwọn ẹlẹ́sìn tí wọn ò ní Kristi, àwọn náà wà nínú ayé. Tí Ọlọ́run bá kàyẹ tó fún ẹ ní ìpín iṣẹ́, síbẹ̀ kì í ṣe kó dára ju ẹgbẹ́ lọ, kì í ṣe torí pé o mà ju àgbà, kì í ṣe torí pé o mọ̀ ju ẹgbẹ́ lọ láfi fún ọ. Orí ọ̀fẹ́ ló fún ẹ ní iṣẹ́ ìsìn. Iṣẹ́ kíṣẹ́ tó wù kí a bá ń ṣe, tí ó bá jẹ́ pé Olúwa ló fún wa níṣẹ́ yẹn, orí ọ̀fẹ́ ló bí. Iṣẹ́ tí ò bá tinú orí ọ̀fẹ́ sun jáde, iṣẹ́ ẹsẹ̀, iṣẹ́ ẹsẹ̀. Ìyẹn sì lè ṣiṣẹ́ ẹsẹ̀ kó jókòó dìde, ìyẹn lè ṣiṣẹ́ ẹsẹ̀ kó lajú afọ. Bẹ́ẹ̀ni, ó dá mi lójú pé yóò lè ṣiṣẹ́ ẹsẹ̀ kó jèrè ọkọ ṣeṣe. Ìyẹn lè ṣiṣẹ́ ẹsẹ̀ kọ́kọ́ ṣọ́ọ̀ṣì tó tóbi jù lágbàáyé. Iṣẹ́ tí ò bá tinú orí ọ̀fẹ́ jáde, iṣẹ́ ẹsẹ̀, iṣẹ́ ẹsẹ̀. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nínú òdodo ara ẹni, iṣẹ́ ẹsẹ̀.